Hólálà Prince Adéyínká Adélékè ọmọ olóògì ti lé lọ́dún àdúpẹ́ fẹ́lẹ́dùà àbáyín jó àbáyín yọ̀. Happy birthday to you. Happy birthday to you. God has done it again. Jesus has done it again. Bẹ́ẹ̀ni òní ni ọjọ́ tí Olúwa dá àwa yóò máa yọ̀ inú wa yóò sì máa dùn nínú rẹ̀ bínú ọlọ́jọ́ ìbí tòní ṣe wá ń dùn yìí lónìí 20 oṣù kẹjọ ọdún tá a wà yìí 20th August akí Prince Adéyínká Adélékè ọmọ olóògì pé wọn kú èwo orí kádùn ẹ̀mí tó ṣe léyìí máa ṣe ọ̀pọ̀lọpọ̀ lókè èèpẹ̀. mo mọ̀ọ́rẹ́ Ọlọ́run mi èmi mọ̀ọ́rẹ́ mo mọ̀ọ́rẹ́ Ọlọ́run mi èmi mọ̀ọ́rẹ́ oore tó ṣe fún mi ọ̀pọ̀ gan tí mi ò lè dúpẹ́ tán Ọlọ́run mi èmi mọ̀ọ́rẹ́. ẹ o ọkọlọkọ ṣe ń belékè ìsà ní sàmù ẹmọ ẹ bọkọ ṣe ń belékè ò bá kán ìsàmù ẹmọ ò ní dópin o ọlọ́jọ́ ìbí máa pẹ́ láyé kánrin kéṣe ẹ ò ní sàárẹ̀ nígbà kọ̀ọ̀kan simply because a kì í bọ́kùnrin ẹyẹ lórí ìtẹ́ pírí báyìí lolongojí iṣẹ́ yín ò ní dìṣẹ́ ọ̀nà àtúbọ̀ máa là fún yín ní ti dáadáa bá a ti wí bẹ́ẹ̀ ni yóò rí àmì lórúkọ Jésù ọmọ olóògì ó yá ẹ jẹ́ n kì í lọ sílé àwọn bàbá tó bí yín lọ́mọ ṣe bẹ́yìn làbú tẹ́ni ọmọ òye ìfẹ́ yeye ọwá tí lu kí n fọ́ba bàbá mi ìpè ọ̀ ní ẹrù jẹ̀jẹ̀ a kì í dúró kí wọ́n nífẹ̀ẹ́ ọ̀ ní a kì í bẹ̀rẹ̀ kí wọ́n nífẹ̀ẹ́ òye bó kí wọ́n nífẹ̀ẹ́ ò tábẹ́rẹ́ èmi kí wọ́n nífẹ̀ẹ́ mo dọ̀rùn tọ́ mo jẹjí onílé mọ́rẹ́ mo jẹ àgbààgbà ifẹ̀ mẹ́fẹ̀ẹ̀fà ọmọ ilẹ̀kùn mélòó lolúfẹ́ kàn lábùrẹ́ ilé ilẹ̀kùn 22 lolúfẹ́ kàn lábùrẹ́ ilé ẹjọ́ inú ẹjọ́ òde ẹ̀fà tó kù alùgbàgbà èyí tí mo bá kà tí ò pé gbogbo ẹgbẹ́ fi dán lásọ ìgbà tẹ́ ẹ gbàgèlè àṣà ẹ má gba tòbí mi torí ohun tí mo mú wáyé ń bẹ nínú rẹ̀ ẹ̀yin lọmọ olódò kan ò tẹ́rẹ́rẹ́ ọmọ olódò kan ò tàràrà ọmọ olódò tó sàn wéréke tó ní pélé ojú ò gbọdọ̀ bù mú alábàjá wọn ò gbọdọ̀ bù wẹ́sẹ̀ ògèdègèdè onísọ̀bọ̀rọ̀ ni ó mú mi odò náà gbẹ ta ló ní dòbòdè ìpakùn dòbòdè òdomi lẹ́yìn ẹsẹ̀ mọ́ omi afẹ́lẹ́lẹ́ tí ń gbáya bá lọ ó dẹ́yìn kùlé ọ̀sìnlẹ̀ ó dàbàtà ìlàrẹ́ ọmọ tẹ̀lé ògùn yegbe èyí tún lọ́mọ ògì òrìṣà tàlàbí ògbóru ni bàbá tó bí ọlọ́mọ àsándé nìyá tó bí ọlọ́mọ pẹ̀lú àsándé ìyá ògì adélábù lórúkọ rẹ̀ ọmọ tó jọ bàbá là á pè ní ògì àsándé tó lóbò oyún lábẹ́ tó fi gbogbo ọmọ bí lọ́balọ́ba Prince Adéyínká Adélékè ọmọ olóògì happy birthday to you sir long life and prosperity àbúrò yín àtàtà Prince Adélékè Timothy Adékànmí ló ń kí yín fún tọjọ́ ìbí. Today we celebrate a very special day.